lọ́kọ-láyà wọ́n tọrọ ọmọ lọ́wọ́ elédùà, elédùà sì sọ adùn dọmọ, ó fi ta wọ́n lọ́rẹ. làwọn òbí ọmọ náà bá pe oríkì rẹ̀ ní àdùnní. ọmọ tó dùn ún ní, ìní rẹ̀ á máa múnú òbí dùn. àrídùnnú ọmọ ní í ṣe. aládùnní o, ọmọ ọmọládé tí ń ṣaya ọládayọ̀. bàbá tirẹ̀, ọ̀rẹ́ tèmi láti ọjọ́ pípẹ́, òun ló rán mi sí ọ lónìí. ọmọ lágúnjú ní í ṣe, inú rẹ̀ sì dùn dédìí wípé orírì wọ fi ṣàkọ́bí. aládùnní látọ̀dọ̀ tìyá, ọmọ ìjẹ̀bú igbó nìwọ ń ṣe. ìwọ lọmọ adúrúnmádé, ọmọ adúrúnmọ́sùpẹ̀dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀nìgà tí ń fẹ̀yìn ẹ̀yìn bí awó kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. ìwọ náà lọmọ onígbó mádé, ọmọ onígbó máwọ̀, ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọbẹ̀. àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra ni. ṣùgbọ́n látàpá àti bàbá, mo dákẹ́kẹ́ ló jẹ́ àkọ̀ráyè níran bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ ogun tẹ̀lúdó, ọmọ akínkanjú lójú ogun, ọmọ arógun má sá, ọmọ arógun má tìdí, ọmọ arógun má ṣojo. akínkanjú nìyí níran bàbá tẹ̀yìn, ọmọ ẹyẹ àkọ̀ tí ń gbórí àràbà fọhùn bí ènìyàn. mo dákẹ́kẹ́ àkọ̀, dákun má má bá mi jà, nítorí wọn ò ṣe bí. ṣe bẹ́ẹ̀ ni bá ṣe bí lẹyẹ ń yọ lójú jẹ. ẹyẹ dákun gbèmí, nítorí wọn ò ṣe bí. ẹyẹ àkọ̀ dákun gbèmí, wọn ò dalẹ̀. nítorí ẹni àkọ́ bá gbè ní lówó, ẹni àkọ́ bá gbè ní rọrùn fún nílé àwọn bàbá tẹ̀yìn. aládùnní, ọmọ mo dákẹ́kẹ́ àfèdè ìjìnlẹ̀ báyẹ inú ìgbẹ́ sọ̀rọ̀. adùn la fi pèsè orí rẹ̀, ládùn ládùn la sì ń bálé olóyin. àdùnkàn ní ti kúkú ń dùnkún, a kì í tọ́ oyin láká tutọ́ ẹ̀ dànù, ó ṣèwọ̀. adùn ní tirẹ̀, adùn rẹ̀ ò ní tí, adùn rẹ̀ ò ní dìkorò, àrídùnnú rẹ̀ ò ní dàwó sunkún. nínú adùn tá a bí aládùnní sí ni ó ti máa lògbà tirẹ̀ lọ. adùn lówùúrọ̀, adùn lọ́sàn-án, adùn lálẹ́. orógbó ti ní ogbó, òbí ti bí ikú dànù fún ọ. àtàrẹ ló ní kílé tìrẹ ó máa kún fún ire, iyọ̀ ló ní káyé tìrẹ ó máa tẹ́ bí ọbẹ̀ àtẹ́. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí sì ti fòǹtẹ̀lú wípé ìwọ ó tẹ́ pẹ́. àtẹ̀pẹ́lẹsẹ̀ tìrẹ ó tẹlẹ̀, ọ̀ọ́ni ṣílẹ̀ tẹ̀, ọ̀ọ́ni rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, ọ̀ọ́ni tẹlẹ̀ níbi ó gbé lójú. àwọn òbí rẹ ó rí èrè tìrẹ jẹ, aṣebi ènìyàn ò sì ní rí ọ fi pa wọ́n lẹ́kún. ìgbà ọdún kan ni ó jẹ́ fún ìwọ láyé ń bí. káàbọ̀ o, aládùnní ọmọ lágúnjú, wàá ṣeré.